Oloye Sunday Igbowo bi millions omo Yoruba se poto e mo population awon omo Yoruba ni owo melo ni Sunday Igbowo ni ninu awon olowo ton wa ni ile Yoruba na ile melo ni Sunday Igbowo ko ninu awon olowo ton wa ni ile Yoruba na moto melo ni Sunday Igbowo ni na lara awon olowo ton wa ni ile Yoruba na gbogbo awon olowo ile Yoruba won dake won so nkan kan atun wa ri eyan kan bi eyan mewa o wa dide eni ti a je nso yi iyen Sunday Oloye Sunday Igbowo okan e balẹ na iya o je na awon me o si Nigeria yen na awon me ko ni won kidnap na gbogbo mo se npa awon eyan so jodo awon omo ti e ni ko dodo awon omo ti e ṣùgbọ́n ó fi rẹ̀ sílẹ̀ ó gba front ṣé mọ̀ pé ẹni tó bá gba front ogun gangan ohun gangan ni warrior ni àwárí àwọn ọmọ Yoruba tá a lè gbárùkùtì tó wá jẹ́ wípé ọ̀tẹ̀ tẹ̀m̀bẹ̀lùkù la tún wá ń ṣe kí ló ń ṣe wá ṣé kí ni problem ilé ayé wa ní ilẹ̀ Yoruba yẹn kò yé mi ẹdún náà mo fẹ́ béèrè àwọn ọmọ Yoruba kí ni Sunday Igbowo kí ni nǹkan tó ṣe náà nítorí pé ó fẹ́ yọ ìran ẹ̀ kúrò nínú oko ẹrú nítorí pé ó wò pé ìyá ń jẹ ìran yìí àbí ẹ̀ mọ̀ pé ìyá ń jẹ wá ní ilẹ̀ Yoruba yẹn ni ó wá jáde ó sọ̀rọ̀ láti yọ ìran ẹ̀ kúrò ní oko ẹrú ó wá fẹ́ gbé àwọn tó ti ń pa wá látijọ́ yìí ẹ̀ mọ̀yẹ mọ́tò kan gbé wá síbẹ̀ yẹn ni almost 15 mọ́tò náà gbé wá síbẹ̀ yẹn àwọn DSS àtàwọn army ok Nigerian government won ni aduru moto ba yen won le lo ko iru awon army awon DSS ti won ko lo si to fe lo fi arrest Sunday Igbowo yen won le ko won lo si ibi ti awon Hausa Fulani ti won wa ti won ti pa awon eyan ti won ti kidnap losan loru awon Nigerian government o le ko awon DSS awon army yen aduru moto yen won le ko won lo si inu igbo ti awon Hausa Fulani wa o àbí ṣùgbọ́n èèyàn tí ó jalè tí ó ṣẹ̀ tí ó ṣe nǹkan kan tó fẹ́ gba ìran ẹ̀ kúrò ní oko ẹrú tó fẹ́ yọ ìran ẹ̀ kúrò nínú wàhálà òun ni àwọn DSS àti Nigeria Army òun ni wọ́n fẹ́ wá gbé o láì jà láì pààyàn láì ṣe nǹkan kan Yoruba kí ló ń ṣe ń ta ń sun ẹja jì ẹ má sun ṣé ẹ mọ̀ pé àsìkò ní gbogbo nǹkan ìgbàmà ní gbogbo nǹkan nigbati Eledumare to gbe Sunday Igbowo to gbe dide se basiko lo ye ki gbogbo omo Yoruba ka tele Sunday Igbowo ka le gba ile babala wa lasiko yi se mo nkan to fe se ni won fe gbe oloye Sunday Igbowo so that omo pe awon ba ti gbe Sunday Igbowo everybody ma dake because nigbati Sunday Igbowo na to dide na ko se ni to gbarukuti abi ero pe se nikan kan gbarukuti Sunday Igbowo ni nobody to gbarukuti Sunday Igbowo Nigerian government wa ro pe tawon ba ti gbe Sunday Igbowo sin awon omo Yoruba ma dake ejuna won ni mi o fe ku kan ko ma le joye le baba e se awa Yoruba yi nigbati ati e je ajagan se araye wa ni awa Yoruba yo raye wa ri igbesi aye gidi lo abi ero pe bi won se lo igbesi aye la awa Yoruba se lo igbesi aye yi ni awa Yoruba to je pe ìgbà tán bá ti bí wa láti ọjọ́ tán bá ti bí Yoruba báyìí ni Yoruba ti bẹ̀rẹ̀ ìyà ìwọ wò ìyá tó bí ẹ lọ́mọ wo bàbá tó bí ẹ lọ́mọ wò ìyá tí àwọn ìyá yẹn àti bàbá yẹn jẹ ìyí ẹni tó sì ní bàbá àti ẹni tó sì ní ìyá ẹ wo ibi tí àwọn ìyá yẹn wà lásìkò yìí ìwọ gan wá wora ẹ wò ìyá tí ìwọ náà jẹ débi tó dé ìṣó wára yé wá ni ṣé mi gan ibi tí mo sọ̀rọ̀ gan ṣe aráyé wá ní ilẹ̀ Yoruba ni ẹ wá sáré ẹ̀fẹ́ kú àwọn àjòjì wá ń jọrọ wa ní ilẹ̀ Yoruba bí wọ́n ṣe halẹ̀ mọ́ àwọn bàbá wa bí wọ́n ṣe dúkokò mọ́ àwọn bàbá yẹn nìyẹn o tí wọ́n bá yé àwọn bàbá yẹn jẹ́ o ẹ lọ wọ àwọn arúgbó yẹn ní ilẹ̀ Yoruba sí ayé wọn ti bàjẹ́ àwọn náà lásìkò tí wọn ò fẹ́ kú bí ogun náà ṣe dákẹ́ leléyìí o ọmọ Yoruba ẹ jẹ́ dìde àsìkò leléyìí tẹ́ ẹ bá lọ ń sùn ìran yìí máa parun tẹ́ ẹ bá lọ ń sùn èmi ò ṣe pé o bẹ́ẹ̀ mi ṣe ń wò yìí ọ̀rọ̀ àwa Yoruba ó dàbí pé kì í ṣojú bọ̀rọ̀ mọ́
oro awa yoba o da bi pe ki soju boro mo nigba ta ri eyan bi sunday gowo to dije se basiko lo e ka wa yoba ka dide ka gbarukuti eyin o mo plan ti won plan won de ni ti ku ole oba pa ni to de ole pa ni lai lai because nigba ti oloye sunday gowo to njade lo yen ko sa ko le pe awon Nigerian government lori fun ko njade lo awon omo yoba na lo tabatu ni ka tu waji nkan to tun sele yin na awon omo yoba tu ma wa nibe o lawon to je pe aye won ti baje lawon to je pe iran won ma parun iran won ma parun tomo tomo ni lawon to je pe bi won Nigeria bo se wa yen o fe fo ti won awon millions of omo yoba won ke lojojumo won wa nu ni won wa ninu irora nigba ti sunday oloye sunday gbowo to jade lo se bi awon omo yoba se ba awon na ma wa nbe awon na ma fa awon Nigerian government lowo awon na ma fun won ni information na ma so gbogbo bo se rin awa ina la nse ra wa mi mo ru eya iru eyawo ni yoba ina iru eyawo lati wa na iru eyawo ta li mi o mo nkan to mi mo problem awa yoba ti ba ni mo problem awa yoba ni iro ni mo pa ati ku ati wa pelu oteju oteye na lo de baye wa je lo sun wa debi ti ade yi e ni le se o eyin yen e le se nkankan o te ba tun re ni to tun se ara mama ni won se pe fun yin ni won fori buruku se pe feyin yoba ni ki lo sele yoba e ni le se nkan yen te ba tun re ni to tun se nkan yen e tun mama sote ara mama ni ki lo de te ba ti e wa le se e de joko je ke dake eni to wa nse teledumare gbe soke lati se e de fi sile ko se afi pati ori buruku le le ma se kakiri ko si pati ori buruku le se kakiri ni ile yoba yen e awa yoba ila de like obirin a le bi a le fe yawo marun mefa awale awa ila de nbi mo lo a kan bi awon omo yen na sile na ni e a fun awon omo yen a fun olojo waju gidi e wo e lo si ile yoba yen e ma ri gugu awon mo ti didakuda ni ile yoba o tu wa ku asiko to e ka ja fun awon iran omo ta wa ti bi sile bi awon baba la awon baba to bi wa bi awon Nigerian government bi won se mu won lenu dake lele ta won na o le so kankan o tu ti di ori emi ati iwo bayi Nigerian government tu ti mu emi ati iwo won tu ti mu wa lenu ka dake bayi abi se yi won ni oju to ba ma ba ni ka leni koni ta ro se pin se ti understand oju to ba ma ba wa ka leni koni ta ro se pin se ti e ti e ri Nigeria ni pe ko le work ni ti Nigeria ba ma work ni o ye ko ti work lati bi 60 years ago ta ti gba omi inira nitori emi o le peye ni omi inira ni nitori ara orokun ara oru adiye ni ile yoba awa n pariwo a n pariwo ka support sunday gbowo okay for example eleda oni je ko ribe awon to ni ile oni je ko ribe o ta ba ni ka mu e ni ola la ma mu o afola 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 ni ese bayi lo ma fi n pa ikuro oju ona o dola o dola o dola a de ni ola o de le tan laye won le ri sunday gbowo mu nigba ti won le ri afefe mu won le ri sunday gbowo mu ka wa je wi pe won wa mu olode olodi sunday gbowo o wa ri mu leni se mo pe Nigerian government won ti shut up enu wa niyan atu mama ba yi lo be yen a mama ba yi lo be yen emi iwo ya emi ati iwo ina ta ba tu dagbadagba ta ba ti pada si ta ba ti fowo pawu ta fe ri gijobi ta ba pada lo sibi ta ti wa awon omo ta wa bi sile yi emi ati iwo o jeya kankan sin yin aboro pe emi ati iwo si jeya kankan sin ni nkan to ba mu emi ati iwo ta ba lo give up lori oro ile yoba awon omo ta bi wa je tans millions o no iye wo lo ti e fe je ile te wo yen o ma di story ni awon omo ta bi ma di vagabond wa di alarin kiri won kan ma ma gbo pe ile yen o ma je ile baba nla awon ni eh ki lo sele gangan na ki lo sele gangan na to je pe a kan wa dake adake afe ku nigba ta dake na sara ye yen wa ni ile yoba ni e se je ka jade ka wa yoba ta ba jade ni millions ta ba jade mi ka fi e wonu wa won ka jade ya nje wa na gbogbo awon pastor radarada ni ile yoba yen na gbogbo won dake gbogbo awon pastor radarada ni ile yoba gbogbo won dake
Awon pastor to da si oro ile ojuju ayi ki se awon yen la expect ki won jade. I expect awon to wa loke loke awon bi ti bi Joshua awon bi Adeboye. She ti understand gbogbo awon pastor ti awon politician awon yen ti won ma nlo abe yo mo pe awon pastor ile Yoruba yen awon no sun wa debi ta wa lasiko yi ni. Shedun no shen yo mo pe awon pastor ile Yoruba yen awon no gbe wa dasiko ta wa yi ni awon no sun wa debe. Because ti awon politician olori buruku ile Yoruba yen ti o ba ti fe se election ara won awon no ma so pe awon revision nigbati idiot ile to wa nbe Buhari to wa nbe yi se kin se Adeboye lo so pe e lo wo kini yen Adeboye lo so fun wa pe eni to fe to ma mu Nigeria je ile ominira lele won ni oni olo oni messiah oni Buhari ni messiah bi ogun won se ma revision lele awon no baye wa je no sun wa debi ti awa gbogbo won yen se ri pe won dake. O wa di asiko to ye ki won soro se ri pe ari won ki won soro gbogbo awon oba ile Yoruba na gbogbo won dake e wa dake nitori wi pe okan ti fi bale abi eyin ro pe o le ma ri bayi lo ni laye laye ko le ma ri bale o ma red se mo pe mo ti ma so ti pe ti pe awon to ba ti ntele mi emi ti soro ibo lati bi odun meji seyin ta wa ti foresee nkan to ma sele ta wa ti foresee pe ile yo ile Nigeria yin o le work lai lai ti mo ti n pariwo ko ma red awon to ba ti n tele mi bo ti ma won ma won le ma comment sibe yen pe mo ma so looto se ko ti ma red bayi ni o de si ma red ju bayi lo confirm ni o si ma red ju bayi lo se ri Goliath David yin yen she ami David wa yen ten foju commonize ni ile Yoruba yen lo ma pa Goliath yin she mo pe sometimes odo ti a ba foju ji ngba mi o ma ngbe yan lo she ri odo awon omo Yoruba ta ti setan nitori pe ki se gbogbo awon omo Yoruba kokan ti setan but awa ta setan apo ni o dun mi gan awon to de wa dake ina awon ni iya njeju awon ni iya njeju won de wa dake odo ti e foju di yen o ma gbe yin lo ni ile Yoruba nitori a ni dake nigba ta dake gan a ri aye wa ki gbogbo e gan kokoku fe kan baje to ba fe baje mo ri olori buruku kan idiot kan won so bon fe dogun sile won fe dogun sile nigba to je pe awa Yoruba a loju nu se won fe sogun ti wo ile Yoruba bayi ni won ni ti onile ba tin fi apari isu han alejo ile ti to lo awon Fulani ti won ti fi apari isu won awa Yoruba lasiko ti mo n ba yin soro yi Yoruba o le dako mo laye laye a to be tani baba la yin te fe lo dako awon oko iya yin ti gba oko lowo yin Dangote to je family won o lo fun wa lo je ni ile Yoruba abi se mo paro ni Dangote lo fun wa lo je awon Hausa Fulani lo fun wa lo je ni ile Yoruba ni ile Yoruba sin inu fu edo fu la fin rin won bi wa da ni ile Yoruba karin ni karin di 8 o'clock o ma kidnap eni gbogbo awa ta wa loke okun a le lo sile mo e wa so fun mi pe ogun o ti wo ile Yoruba ogun ti wa ni ile Yoruba se e mo kan ta wa Hausa Fulani mo ma so kini ti pe mo kan tan se fun wa ni mi pe ori awa Yoruba ori wa o pe tori wa ba pe ni a ma mo pa awa Hausa Fulani won ni population to po mi pe Hausa Fulani oni population to po oni won fi lo invite awon Niger awon Chad oni won fi invite won mora so that ki won le po lati wa ba wa ja won ti kora won ni 1000 won ti wa ni gbogbo ori oko wa o wa n pa wa leyo kokan se rawon ti awa n gbo pe won pa yen se ti understand ta wa n gbo pe won pa yen e so ji o ni ede Hausa Fulani n pa more than 200 Yoruba ikokan le n gbo won fi ogbogbon ma reduce Yoruba won reduce population wa tori won mo pa ni population to po to ba wa pe to ya to ba di pe o ni oye igba to ma reduce population wa yen to ma reduce edi wa wole fully wa ma pa wa because won fe gba ile baba nla yin lowo yin ki beyin le mo lo won eyin le mo lo na wa Yoruba yi la mo yi nkan ta ni na a fe fi tafada mu ni se oju gbogbo wa awo omo Yoruba na lo de jo ma ja nigba ta ba fi ile yen ta ba fi tafadanu ando di oba ando di awon pastor ile Yoruba ando di awon politician ile Yoruba ka to ja funra wa
awon oba awon politician ile yoruba awon pastor ile yoruba awon ma ti ko awon ti ni owo ti ran won kerin to ma na awon ti ko sile awon ni awon to wa se papambari won ni jet ti ogun ba wo ile yoruba ni asiko yi won ko awon ebi won to ku tori most of them won gun lebi ni ile yoruba yen mo bo awon to ba si lebi kokan to gun ba sele won ti rale si ofas na won mi rale si yankee rale si england rale si europe Togun ba sele won ko ma te jet yen won ma te leti won ti fly won ti gbe ogbo family won o di away won wa da yin si o god eyin omo yoruba kini mo so awon pastor yin te wo yen won da yin si o god awon politician yin te ntele yen won da yin si o god kilode ta de wa laju sile bayi ti awon awusa fun to de won pa wa nipa kupa oloye sunday gbogbo ti gbogbo eyan tun wo to se bi akin Ojo ti egba wa ti ni ile Yoruba be a se ni population to ni ile Yoruba yen oloye sunday gbowo nikan lo le jade eh oloye sunday gbowo nikan lo le jade to wa bold eh oloye sunday gbowo nikan lo le jade to wa bold atun wa re ni to jade se boye ki awa Yoruba ka gbaruku ti ni se boye ka tele ni atun wa de awa tun duo bi omogo awa nwo afika kama e kama praise oloye sunday gbowo kini se oloye sunday gbowo nikan le da se ni se oloye sunday gbowo nikan le da se ni oloye e moye state ta ni ile yoruba ni so possible ni ademo awon to dabi oloye sunday gbowo won wa ni ile yoruba yen won dake why to wa je pe awa dake tara wa de nba wa dake bayi awa le sumo a le tomo ni ile baba nla wa gbogbo awon to ba ile Nigeria yen je awon koko haram ni enujo meta ni mo ri nkan kan lori Facebook awon koko haram ton pa eyan lojojun pa 1000 awon eyan lojojumo awon Nigerian government won fe gbe owo fun won she ti understand lati ma pa awon eyan mo iyin awon ti she ri awa Yoruba a lopolo a ni oko si opolo kankan lori wa awon to npa awon eyan Nigerian government fe negotiate pelu won pe kon ma pa awon eyan mo abi but oloye sunday gbowo ti o jale ko payan ko se nkan o jade lori ile baba e pe eleyi te ti ba ile baba on je te ba je to o ti to o jade pe en kidnap awon iran e fe pa iran e je ki okan yan awon omo yoruba to je iran to un e je ko bale o jade awon eledua lo gbe jade kini ese eso ese fun mi na ese sunday gbowo yen o ko ye mi gbogbo awon to ba ile yoruba je ti won kowo je ti won ko gbogbo eje Nigerian government ori awon yen o why to je pe awa yoruba kan dake ba wa nduro anjo de oloye sunday gbowo nikan ko ma ba wa ko wa ja fun iran yin anjo de awon politician ile yoruba ki won soro anjo de awon ba ile yoruba ki won soro sebi recently ni mo gbo oba ilu iwo baba se npa kan nikan tun ma ru jade why to je pe ta ba se npa ina kan won tun ma ru ina kan ina mi jade nigba ta so wi pe awon fulani won pa wa abi ikan ninu oba ile yoruba o wa jade o wa so wi pe awon to npa awon iran tohun yen o ki won ma bo ni odo tohun imagine edun lo ki why ta nkanra wa ni ile yoruba na mo ma so several time pe a ni lati fo ile mo mo ma so wi pe se mo awon to ba tin tele mi ti pe oro mo ma so won ni ti kuli o ba pa ni to je o le pa ni ajo nje ajo mu a o meni to nbinu eni ile gangan ni ota yoruba wa inu ile gangan bayi ni ota wa se ri ti a ba di pelu awon ota to wa ninu ile yen wallahi taala yoruba o le ronan lo because ta ba se nse baba se ngbe owo e bayi won ma ba se yen je ni okay for example e wo lu oloye sunday gbowo yi nibi to lo le ni bayi o sha ma ni awon to ma mo information bi to lo yen bawo la won dss se gbo bawo la won mi se gbo se bawo kan lo ma fun won ni information won ni to giri o ba lanu alangba o le debe oni mo fi so wi pe a ni lati fo ile mo a ni lati di pelu awon to wa ninu ile eyo omo yoruba ti nsunju won de so pa won ti iya ba nje won ki loju anu iya ti je wa to ni ile yoruba na awon pipi o loju anu wa na
eni ti o ba loju anu eyan bawo la wa na se fe ma loju anu won awon ti won je ka raye gbe afa won nikan afa won ebi won afi family won nikan ebi won nikan family won nikan ni lori aye wa se ya to nje mi ati iwo so nje bi won ni so nje ara won ni awon omo ti won pa lojojumo se won pa omo ti won ni se won pa iyawo ti won ni gbogbo awon omo ti awon ti won rape ni ile yoruba lojojumo se won rape awon omo ti won rape awon iyawo ti won ni kilo wa de to ye pe awa ti iyawa nje yi awa dake awon olori buruku yoruba kan nibi ti oro yoruba ati esigbo nigba ta ese bere to fresh ti won pariwo oro ile odudu ati o ti e ko ti ran si opolopo awon eyan many so wi pe ko le work nibi ti a ba oro ile yoruba de lasiko yi omo yoruba to ba tun lo njo de 20